Ẹ káàbọ̀ sí orí ìkànnì fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ máa ṣe máa play fún nínú fídíò oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lọ́tún síta ẹ̀wọ́ ẹtì mọ táwa ṣe lórí ìkànnì pé tí àwa kò bá rí àwa kì í sọ ìtọ́ba wá síbi láti wá sọ ajẹ́kẹ́ àti ṣèwádìí dáadáa lórí ẹ̀ka tó wá sọ tó bá yẹ kí ìgbà àkọ́kọ́ ni ẹ̀ ń darapọ̀ mọ́ lórí ìkànnì ẹ like ẹ comment ẹ subscribe ẹ share àwọn fídíò wa àti balẹ̀ máa dìgbàdàn àwọn content báyìí ìwé ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká má fi pa ìjọ ìyàwó kò ṣù bẹ́ẹ̀ ká tún ojú abẹ́. Something much. He was just looking for peace. But I was just wondering where this man was when Iyabo Ojo and her group ambushed. How can I put it? Iyabo Ojo and Iyabo Ojo and Fola, when they called me Ole Dumata. I don't know where was he. I don't know where he was rather. I don't know where he was at the time Iyabo Ojo was staging show for my husband back to back, and I don't know where he was when Iyabo Ojo was calling me out, mentioning my name, dragging me along thousands of bloggers, millions of commentators. I don't know where this man was when the bloggers retired and Iyabo Ojo and Gistlover put it upon orí wọn torí wọn tó ti gbà body. But let's listen to the man. Let's listen to him. And the man was like, Lagos State should call me and Iyabo Ojo. So I'm trying to know if it is the same Lagos State Iyabo Ojo has called on many rallies to destroy some things in Lagos. I don't know, because if I could remember, Iyabo Ojo even destroyed Lagos State during election. I don't know who wants to call us. Maybe the governor will call me that since Iyabo Ojo and Fola has been taking me to court and police station, maybe governor have been sending me money, or Mr. Speaker has been sending me money. When Iyabo Ojo was saying, "Show mo pe wo lowo gan, ma be náwó ẹ." I don't know, maybe Iyabo Ojo was, sharing the donation money with Lagos State government. I don't know. So let's listen to him. Let's listen to him. It's quite unfortunate that this kind of èmi ò like mo rí tí woman yìí náà tó ń pè ní ìyá ọgbà ó lé mi lèmi bully Fọlá ó ní kí Iyabo Ojo jáwọ́ lọ́rọ̀ Fọlá pé wọ́n ń gbọ́mọ Iyabo Ojo ṣépè. Ìyá ọgbà ò tiẹ̀ sọ̀rọ̀ nípa donation. Ìyá ọgbà ò tiẹ̀ kí ẹ̀ ń pa bàbá Mohbad mọ́. Ìyá ọgbà ò kí ẹ̀ nípa wọ́n ṣe ń fòkú Mohbad gba donation. It is well bí Yorùbá ṣe rí nìyẹn. Àmọ́ ńgbà tí ìyá ọgbà àti ọmọ TikTok ẹ jọ ń búra wọn tó ń yìnbọn lu bọ̀bọ́ yẹn, Lizzy Anjorin ò dá sí. But it's okay. At least we are getting to know who Yoruba people, who they are. It's okay. And Iyabo Ojo's case really showed, a lot of secret about human being. So gbogbo yín tẹ́ ń rútù fún Iyabo Ojo, ẹ ti gbàgbé Naira Marley, ẹ ti gbàgbé Mohbad, ẹ ti gbàgbé Sam Larry, ẹ ti gbàgbé Baba Ìjẹ̀ṣà. So Iyabo Ojo ló wá ń ran Fọlá lọ́wọ́. It's okay. It's okay. Obokirun Kadija, Obokirun donation and water. Wọ́n náà ló ń wá. It's okay. Yorùbá people. Yorùbá ni mí o, but ṣé mọ̀ pé mixed blood ni mí. Ẹ jágbọ́. To come in between this matter and settle them. Are we sure the Agbagba in that industry? Are we sure it's not yet time for them to bring? The Agbagba that begged Iyabo Ojo when she was sending Baba Ìjẹ̀ṣà to prison. Ṣáwọn Agbagba tí Iyabo Ojo gbé ṣépè. Baba wa Prince Jide Kosoko wọ́n ṣe birthday wọn. Ọmọ wọn wá sí birthday mi. Mo dẹ̀ lọ sí birthday baba wa Prince Jide Kosoko. Ó ní bí Iyabo Ojo ṣe lọ bully máa yẹn. As a matter of fact, máa ní láti cancel birthday wọn. Gbogbo yín lẹ mọ̀rọ̀ tí mò ń sọ yìí, bọ́ ẹ lè connect dot yẹn. Shola Kosoko came for my birthday. Mo lọ fún birthday baba wa Jide Kosoko.
Iyabo Ojo bully that man to point of Ọlọ́run ni ó pa bàbá yẹn. Bàbá Ọlọ́fà náà Iyabo Ojo bully yálà ya bàbá yẹn. Ẹ̀mí bàbá yẹn ò kù. So ṣé àwọn àgbààgbà tí Iyabo Ojo gbé ṣépè. Àwọn àgbààgbà yẹn ló máa pè Iyabo Ojo. So irú bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí náà sìn. So bọ̀bọ̀ yóò rí gbogbo nǹkan tí Iyabo Ojo ti ṣe àtàwọn tí Iyabo Ojo ti gbé ṣubú. It's okay. Mo máa analyze video Iyabo Ojo ẹ jẹ́ kí n wí. Brainstorm on how to settle these two. Are we sure it is not enough for both? Because this thing is not looking interesting anymore. It's looking deadly day by day. It's really, really, really looking. It will get more deadlier than this. Because the Lagos State failed us. The government failed us. They failed Naira Marley. They failed Lizzy Anjorin. They failed Mohbad. They failed Mohbad's father. You don't understand? Ṣé Iyabo Ojo tó jẹ́ pé politically ó bá yé Lagos State jẹ́. Lagos State yẹn ló máa pè Iyabo Ojo. Oh God. Oh God. It's okay. Looking deadly day by day. Somebody might be affected. If Iyabo, ẹ má gbàgbé pé Iyabo Ojo ó ń wá validation o. One thing then pé Iyabo Ojo wallahi gbogbo victim ẹ ló máa get justice. Iyabo Yasin. It may take time. Gbogbo victim ẹ ló máa get justice. Ó lè take time. Sórí gbogbo yín tẹ́ dá sọ̀rọ̀ Iyabo Ojo yìí. Àkọ́kọ́ lé akátá Iyabo Ojo lọ ká tó wá fàbọ̀ lé lórí. Ó ti yín. So bàbá Ìjẹ̀ṣà ò ń ṣèyàn. Naira Marley ò kì í ṣèyàn. Mohbad ò ń ṣèyàn. Àbí nígbà tí Iyabo Ojo ń ṣe títí ẹ̀. Nígbà tí Iyabo Ojo ń bully family mi tó ń bully àwọn ọmọ mi. Nígbà tí Iyabo Ojo ń lọ sọ́dọ̀ Esabod tó jọ ń ṣọdún èpè fáwọn ọmọ kókó. So Lagos State ló máa pè mí nísìn. Àbí kí n dákẹ́ àbí kí n lọ máa sanwó fún Gistlover. It's okay. Yeah, my brother. care is not taken in a very bad way, don't wait until that time. Because this thing is not looking interesting anymore. Like, it's looking deadly for both of them. And I'm not even scared for both of them. I'm scared for their children. You should be scared of Iyabo Ojo's children. Gbogbo nǹkan tí Iyabo Ojo ṣe. Tó bá jẹ́ pé tòótọ́ ni níwájú Ọlọ́run, it's okay. Àmọ́ tí Iyabo Ojo bá jẹ̀bi níwájú Ọlọ́run, dandan ni kó pé Iyabo Ojo kó wá wò pọ̀ ọmọ ẹ̀ lábẹ́ staircase. Wọ́n ṣe pé bàbá Mohbad kó wá wò pọ̀ ọmọ. Iyabo Ojo náà máa wo oúnjẹ ọmọ lọ́ọ̀kan, wọ́n á pè kó wá wò pọ̀ ọmọ ẹ̀ lábẹ́ staircase. You don't understand? So scary every day. It has become Lizzy Anjorin versus Iyabo now. It has become fight. Abi? Ẹ̀yin mi mo ní it has become fight. Kò kìí ṣe pé Iyabo Ojo ń bully wa mọ́. It has become fight. Abi? Gbogbo àwọn owó tí Iyabo Ojo fi wá pa yẹn kó máa kó lọ. Gbogbo ọ̀rọ̀ tí Iyabo pa mọ́ wa ká dákẹ́. Ká máa gbé orúkọ yẹn lọ. Kọ́n dẹ̀ máa fi ojú yẹn wo àwọn ọmọ wa. Àbí ká dákẹ́ kí Iyabo Ojo máa bully wa lọ àti bó ṣe ń bully àwọn ọmọ wa. Iyabo Ojo tó ṣe fídíò lẹ́ẹ̀kan ṣe ó feel remorseful. Kò feel remorseful now. Ẹ rí wípé gbígba donation yẹn ti bà tiẹ̀ jẹ́. Oyè yín tí Iyabo Ojo bá ṣe dáadáa níwájú Ọlọ́run tó òun nìyẹn. Àmọ́ tí Iyabo Ojo ò bá ṣe dáadáa, wọ́n máa pawọ́pọ̀ pa ọmọ Iyabo Ojo sáàrin ọjà ni. Èpè kọ́. A fẹ́ ṣe analysis video Iyabo Ojo bó ẹjá parí ilé. I think it is enough time just to settle whatever thing that is going between them. Because in fights, there is no winner, there is no loser. This thing is affecting you negatively. If you don't know, it is
ẹ̀yin méjèèjì ẹ̀ ṣe pẹ̀rọ inú ẹ̀ pé òfin kẹ́ ẹ̀ bára yín sọ̀rọ̀. typical Yorùbá lẹ̀ ń wò yẹn wọ́n mọ ibi tó ń lọ èyí tó ní lárí náà fẹ́ pawọ́pọ̀ pa that is typical Yorùbá people. ó mọ nǹkan tó ń ṣe it's quite unfortunate pé mo dẹ̀ wá láìkẹ́ o mi mọ̀ pé irú ẹ̀dá báyìí ni. so Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin náà wá ń jà ń sìn it's okay so gbowó tí Ìyábọ̀ fi mí pa kó máa kó lọ gbogbo tí Ìyábọ̀ fi mí pa kó máa gbogbo bí Ìyábọ̀ ṣe subject àwọn ọmọ mi bó ṣe subject mi kí n fi Ìyábọ̀ Òjó lẹ̀. kì í sọ̀rọ̀ lórí tó lọ́rọ̀ sí i kì í ṣe torí tara yín torí àwọn ọmọ yín ni kí lẹ́yìn fún àtẹ̀lẹ́ lè fà. à ń fà náà ni torí àwọn ọmọ wa ni Ìjẹ̀ṣà òkú lọ́mọ Naira Marley ò lọ́mọ nígbà tí Ìyábọ̀ ń parọ́ mọ́ wa tó ń gba donation àbí àlàyé mo láìkẹ́ ju nǹkan tó lọ ṣe lọ ó jẹ́ kí n rí ẹ tán ọ̀rọ̀ ẹ dùn mí irú ọ̀rọ̀ tó dá sí irú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa wọ́n á ṣe é fáwọn ọmọ mi ò ṣépè fún ẹ o wọ́n á ṣe é fún àwọn ọmọ ẹ Ọlọ́run á bá mi fún ẹ lẹ́mìí gígùn ìwọ náà witness irú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa wà witness ẹ lórí àwọn ọmọ Ọlọ́run wá pèsè irú ẹ̀dá bíi títí ẹ kó pàrọwà fún wọn náà nígbà títí ẹ náà bá dé lórí àwọn ọmọ Ọlọ́run á tún wá bá mi ru ọlá wípé èmi kọ́ ni mo kọ́kọ́ lọ fún Ìyábọ̀ Òjó á jẹ́ kó ṣerú ẹ̀ fún wọn náà irú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún mi wọ́n á ṣe fún ẹ wọ́n á ṣe fáwọn ọmọ ẹ mi ò ṣépè fún ẹ o torí ò ṣépè fún mi àdúrà ni mo gbà fún ẹ torí pé ìmọ̀ràn tó gbà lójú ara ẹ o believe pé àwọn tí Ìyábọ̀ Òjó ń ba tiwọn jẹ́ o believe wọ́n bá Ìyábọ̀ Òjó jà ni ìwọ ò rí bí nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe yìí ó máa mú ìtìjú wá sí Yorùbá gan ìwọ ò rí bẹ́ẹ̀ ìwọ ò kí ẹ̀ fún Naira Marley ò kí ẹ̀ fún Sam Larry bẹ́ẹ̀ ló kí ẹ̀ fún Mohbad ìgbà tí Lizzy wá bẹ̀rẹ̀ sí ní speak up ló wá rò kó fẹ́ pe Lagos State kán wá parí ìjà fún èmi àti Ìyábọ̀ Òjó òun ni mo ṣe ń sọ fún ẹ̀sìn pé ṣé Lagos State gan lè sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní gidi ní aburú tí Ìyábọ̀ Òjó ṣe fún Lagos State lẹ́yìn tó gbowó lọ́wọ́ wọn tán according to Mr. Noise bá mi wo network mi ó ti yé àdúrà lèmi máa gbà ṣó mọ̀ pé tó bá ti ṣe fún yín ẹ̀ rántí pé gbà tán dẹ̀ ṣe fún Lizzy Anjorin gbà yẹn mo dẹ̀ wá náà tó ń gbà nímọ̀ràn so gbogbo yín pátá lọ́kùnrin lóbìnrin yín tẹ́ ẹ rí tí Ìyábọ̀ Òjó tẹ́ ẹ rí fíktìmù Ìyábọ̀ Òjó bí ẹni tó ń jà ọ̀run á jẹ́ kírú nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún wa ọ̀run á jẹ́ kó ṣẹlẹ̀ sí yín á dẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ yín ọ̀run á wá gbérú yín dìde láti play irú role tẹ́ play nínú aburú tí Ìyábọ̀ Òjó ń ṣe Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà rírú ẹ̀ abẹ́ Ọlọ́run fún yín ni Ọlọ́run á tó wáyé pé dáadáa ni Ìyábọ̀ Òjó ṣe fún wa ẹ̀yin náà rí dáadáa àwọn ọmọ yín á rí dáadáa àmọ́ tẹ́ pa burú ni Ìyábọ̀ Òjó ṣe fún wa ẹ̀yin náà ará burú àwọn ọmọ yín náà ará burú gbogbo role tẹ́ dẹ̀ ń play yìí ọ̀run á gba àwọn ẹlòmíì náà dìde tó máa play irú role tẹ́ ń play ọ̀run á gbé wọn síta ẹ jẹ́ ń play kí ni yẹn tán. ẹ pa ara ẹ sọ̀rọ̀ kì í ṣe torí tara yín ọ̀rọ̀ tí mo sọ yìí torí àwọn ọmọ tẹ́lẹ̀ bí mi and God bear me witness this is not content. If I know you personally you both kò sí nǹkan fún mi ní ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ́ẹ̀ ni. ìwọ náà àfirú ẹ̀ gbà ìwọ náà àfirú ẹ̀ gbà ìwọ má wọrí ebi wo ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe gbà tí ò dọ́dọ̀ ẹ ìwọ náà àfirú ẹ̀ gbà má wọrí ojú ló pẹ́ sí mo yẹ sọ fún bàbá Ìjẹ̀ṣà 2019 yẹn wà á rí pé ó firú ẹ̀ gbà ìwọ náà àfirú ẹ̀ gbà. tí o bá ní wọn ló win tí o bá ní wọn ló win yes at the end of the day what does it. Are we talking about winning here? We want our freedom. Lagos State don't need to come and
help me get my freedom from Iyabo Ojo. You don't understand? Who is Iyabo Ojo? Ṣé Iyabo Ojo nìkan ló wà láyé? Kí ló tẹ́ porúkọ Iyabo Ojo nìkan ló máa ń jáde níbi tí aburú ti ń ṣẹlẹ̀? Ṣé Iyabo Ojo tí ò ní talent? Iyabo Ojo tí ò ron jẹjẹ? Iyabo Ojo tó jẹ́ pé tí ò bá sókù Sàríyù àtòkù Mohbad, Iyabo Ojo tẹ́bi ti pakú. Olórí burúkú Iyabo Ojo tọ́lọ́run ti bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. So Lagos State ló máa wá pè mí. Iyabo Ojo tí mi ò ṣẹ̀, tí mi ò rò. Ọjọ́ tán tí ń fògo ẹ̀ṣẹ̀ sí lọ́dọ̀ Dino Melaye mi ò dá sí. Ọjọ́ tí Iyabo Ojo ti dáyé tó ti ń ṣẹ̀ sí ẹ̀ kiri mi ò dá sí rí. So Iyabo Ojo tó wá subject èmi àtàwọn ọmọ mi àtọkọ mi sí bully ní Lagos State máa wá pè mí jókòó. So Lagos State ló ṣẹ̀ṣẹ̀ máa pè Iyabo Ojo jókòó kí Iyabo tó jáwọ́ nínú ìwà abatẹnijẹ́ tó ń wù. It's okay. It's okay. Lagos State ẹ gbọ́. Ẹ bá wa jí Mohbad o kẹ́ ẹ̀kọ́ wọn àti Iyabo Ojo jókòó. Kò já mọ́ kankan. Ẹ má gbàgbé ọjọ́ tá a máa sùn táà nílé jù táà nílé ìpá táà nílé ìgbésẹ̀ tí wọ́n máa gbé wá dìgbà tó sí 6 feet tí wọ́n bá yẹ. Àmọ́ irú ò ṣe sọrú ọ̀rọ̀ yìí kó tó di pé Lizzy ṣe wà ń sọ̀rọ̀ at least for over 2.5 years Lizzy Anjorin ó sọ̀rọ̀ Iyabo Ojo nìkan ló ń sọ̀rọ̀ àtàwọn ẹ̀sà board èmi kàn fèsì Gistlover ni mo dẹ̀ ń study game yẹn mo dẹ̀ ń pin down gbogbo àwọn point mi ó ṣe jẹ́gbà tí Lizzy wá bẹ̀rẹ̀ títí ẹ̀ anyway ẹ kò jẹ́ kí n play ẹ̀ tán ká lọ sínú show Iyabo Ojo. Remember those days. Remember. Please, I am pleading. Find a way. Kò ẹ́. I know you want to create content in here now. God. Ìwọ náà àfirú ẹ̀gbá bàbá mi. Wà á firú ẹ̀gbá. Àbí Ọlọ́run ni. Irú nǹkan tí Iyabo Ojo ń ṣe fún wa. Ìwọ náà á gbà. Àwọn ọmọ ẹ̀ náà á gbà. Ọlọ́run á wá gbé èèyàn dìde tó dàbí titi ẹ̀. Tá wá ṣe irú show tó ṣe. Tá ṣe fún agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká bọ́ sí show Iyabo Ojo. Ẹ jẹ́ ká bọ́ sí show Iyabo Ojo squarely. Ẹ jẹ́ ká tún gbọ́ àwọn show yìí lẹ́ẹ̀kan sí. Àbímọ láti Tanzania akú ewu ọmọ. Àná ajúmájú tí ò dàlú ẹ̀ rárá wá pàpà ló ti lọ wáyé àti bímọ. Àbímọ. Orí àtìlẹ́sì ti gbọ́ná wá. Ó ti gbọ́. Akínàmọ́ wa Iyabo Ojo kú ọwọ́ lómi o. Ajúmájú tí ò dàlú ẹ̀ rárá wá pàpà ló ti lọ wáyé àti bímọ. Àbímọ. Orí àtìlẹ́sì tó ti gbọ́ná wá. Orí àtìlẹ́sì ti gbọ́ná wá. Ó ti gbọ́. Sọ fáàrí tẹ́ pé kó má send kankan sí mọ́ kó bá mi send ẹ̀ sọ́dọ̀ ẹ̀. Wọ́n wà affect show tí mo ṣe. Ẹ jẹ́ ká tún gbọ́ mi jàre. Okú ọwọ́ lómi o. Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ máa gbọ́. Wáyé àti bímọ. Àbímọ. Orí àtìlẹ́sì tó ti gbọ́ná wá. Orí àtìlẹ́sì ti gbọ́ná wá. Ó ti gbọ́. Akínàmọ́ wa Iyabo Ojo kú ọwọ́ lómi o. Àbíamọ kú ọ̀rọ̀ ọmọ. Bàbá màmá ti gbéra. Ó dìbò èkó lọ ṣọlájàkọ ọmọ. Àwọn tí ń ṣọlájàkọ ring light náà. Wọ́n ń ṣọlájàkọ ring light lápá bí. Àti yan tó ṣáìtì ring light bá. Wọ́n dẹ́kun olórin pàjáwìrì pàdé gbẹ́rìndàpẹ́ olórin emergency. Àwọn méjì. Lizzy Alpha. Ṣé o sùn dáadáa? O sùn dáadáa, ṣé o sùn dáadáa? O sùn dáadáa ní ìgbà pa. Wọ́n ti gbé gba donation àwọn amrọ̀bà. Akànkẹ́ Lizzy Anjorin àti bímọ wèrè. O sùn, mo mọ̀ pé o sùn, o bí ẹ̀yà wà máa ronú kúrò. Tó bá bí alága ẹ̀yà, sọ́kẹ́ ọmọ tó bí fèkì. Iyabo Ojo á ronú kú tọmọtọmọ ẹ̀. Bí Iyabo Ojo bá bí gba ọmọ àmọ́ sàárè gbogbo ọmọ ẹ̀. Àdàbí tó bá jẹ́ kó ti tọ́lẹ̀ gbé wá lókù. Àdàbí lèmi gbé wá. Kí Iyabo Ojo bí igba ọmọ àmọ́ sàárè gbogbo ọmọ ẹ̀. Iyabo Ojo máa ráre kú bí ìyá ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Àti Iyabo Ojo àtọmọ ọmọ ẹ̀ ní Iyabo Ojo máa mọ sàárè wọn. Oye, so Lagos State ló máa pè mí. Lagos State ló máa pè mí. Àbí pé kí Iyabo Ojo yé push narrative through WhatsApp. Àbí irú nǹkan tẹ́ fi stock Mohbad pakọ́ rẹ̀.
tẹ wá parọ́ fún wa pé Naira Marley ló pa ẹ já máa gbọ́ lẹ́yìn. àpò oyún tán ní fake ni mo dúró de sóòtù fẹ́ ṣe lẹ́yìn ẹ̀yin èèyàn ṣé original dẹ̀ ní fake yẹn bẹ́ẹ̀ ṣé original dẹ̀ lóyún yẹn ṣé original lóyún yẹn. wà á yí pánákù wà á yí. Ìyábọ̀ Òjó ló máa yí pánákù àtọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀ tó máa fọjọ́ ọlọ́jọ́ kanjú yí pánákù Ìyábọ̀ Òjó ni kì í ṣe mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí èwo nínú àwọn ọmọ tó wá fún mi ló jẹ́ pé Lizzy Anjorin ló kọ́kọ́ wá fún wọn. Bí Ìyábọ̀ Òjó ṣe stọ́ọ̀kì ẹ̀mí jáde lára Mohbad ni. Wọ́n ti open GoFundMe. Èwo ni mo kọ́kọ́ wá fún nínú gbogbo àwọn ọmọ tí Ìyábọ̀ Òjó gbé jáde yìí. Gbogbo yín pátápátá tẹ́ ń gbèjà Ìyábọ̀ Òjó. Mo ṣe máa bájèjì ṣe máa dáwọ́ jọ pa àwọn ọmọ yín rè lágbára àwọn tó nílé ayé. Ẹ máa gbọ́. wà á yí pánákù àti bínú olóṣì kí wa congratulation wèrè kí wa congratulation kò sí jà kí wa congratulation lóbi Lizzy Anjorin wèrè ṣé ń gbọ́. Anjorin àbúdàyà àkúbẹ̀ ní. Mo ṣe pa Mohbad lélẹ̀ kò kí ń ṣe Naira Marley ló pa Mohbad. Ẹ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó dáadáa pé báwo ni Mohbad ló ṣe lọ. Naira Marley ò ní màtíríà tó lè fi pààyàn. Sam Larry tẹ̀ ń wo yẹn kò ní màtíríà tó lè fi pààyàn. The only person tó ní màtíríà ti yanjú èèyàn Ìyábọ̀ ni. Ṣé ń gbọ́? òkú bọ̀rọ̀ ológun èrè ọmọ this iron adàdà olóṣì bá bẹ̀rẹ̀ àwọn ṣíṣe kọ́lẹ́tì. Ṣé ń gbọ́? Ó di mélòó ẹ tún wọlé yìí ẹ wo narrative tí Ìyábọ̀ Òjó gbé jáde ẹ tún wà nọdà wọn mo tún ti rá nọdà wọn gan. nǹkan nínú torí àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ àwọn wèrè tó ti ń dá wèrè ṣe látàyé àwọn òkú àwọn sẹ́ẹ̀tì àwọn alájí òsèènì wọ́n jọ wà ní ẹgbẹ́ kan náà nítorí alájà ni wọ́n ní kinní kan bíbà alájí òsèènì ní kinní kan àwọn náà ní kinní kan bíbà ẹgbẹ́ alájí òsèènì ni àwọn náà ti lò. ẹ máa wò wọn o. ibi tó yẹ ká wá ní wọ́n kàn fa ẹ̀dẹ́. To cut the long story short, Queen Mother, congratulations. You don't change talk. Alákàkàjá ẹni tó rire kan báyìí ojú báyìí lọ. Day 5 mọ̀ rí tí mi bá ṣe mistake torí mo tẹ̀lé yín bí ogun ayé. Day 5 láwà yí apẹ́rẹ́ gbígbàdúrà mọ̀ rí. Nígbà tá à ń jàjà Day 7. Ṣáàdúrà wà gbà. Ta ló wá kúnú Lizzy àti Ìyábọ̀ Òjó? Àmọ́ tó wá pẹ́ ẹ̀ tí ìbí iná lágbára Ọlọ́run súnmọ́ sẹ́bí láyé sálọ. Lágbára Ọlọ́run àgbẹ̀fọ́wọ́ ní dànù àlérí. Ẹ máa gbọ́ ẹ wo narrative. Àtúntò ti bí táìpá ti rí àlejò ilé jíwájú. Ọmọ ẹ máa wo narrative. èyí tó fẹ́ wálé ní o ẹja pẹ̀ wọ́n yọ nílé ẹgbẹ́. Congratulations ẹ̀gbọ́n. Mo fẹ́ kẹ́ tún wò. Kí n ti rí gbogbo èyí tó bá ń tẹ̀lé ọ́bíìtì Alájà Kàdíjà ojú abẹ àti ìyá ìní fún wọn lóko tó lólórí burúkú ìyàwó làbúrú ni wọ́n. Wọ́n ti gbẹ̀tọ́ lórí òrò wọ́n ti ṣe wàhálà àwa gan táàrò jẹjẹ ìgbà ṣùgbọ́n láwọ̀ jù wọ́n lọ. Ẹ gbàgbé pé mo tún lo bíútà alhamdulilayi rọ̀bìlàlà mo máa dé orí TikTok ni mo bá rí everybody ṣe congratulation kí ló dé Priscilla okó òrùlé fi ṣe ni ó tán nínú torí àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ àwọn wèrè tó ti ń dá wèrè ṣe. Ó di mélòó? So Lagos State ló máa bá wa gba bá a ṣe fẹ́ gbáyé wa nítorí Ìyábọ̀ Òjó ẹ máa gbọ́. Ilé o, àkàrọ̀, àbímọ, àkú oríire, Lizzy. Bọ́ọ̀lù tó ti sápá àbímọ Lizzy. Bọ́ọ̀lù ẹni àwọn adákẹ́sílẹ̀ ní kọ́mọ yìí sọ̀rọ̀ yàtọ̀ lábẹ́ láì dákẹ́. Àwọn pẹ̀pẹ̀ yìí pọ̀, àwọn kú orí. Ọmọ náà wá dà. Bọ́n ṣe stock ayé jáde lẹ́mi Mohbad rẹ̀ the same concept ni wọ́n fi pa Mohbad. I am repeating it, it was never Naira Marley. Naira Marley does not have materials to pa Mohbad. Ikú tó pa mí ní Ìyábọ̀ ló pa Mohbad o àmọ́ búlì àti ikú yẹn ẹ wá sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Mi lóhun ló pa o bọ̀ búlì àti ikú yẹn ẹ wá sọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló nìkan ló ní material tó fi ń buyi òun nìkan ni ní Nàìjíríà yìí ló ní material tó fi ń buyi
now ẹ jẹ́ ká wá gbọ́ ṣó Ìyábọ̀ Òjó fúnra rẹ̀ eléyìí dùn mọ́ wa Ìyábọ̀ wọn ló kí wá sílé line by line la máa okay mo ń bọ̀ ló la wá gbé kí.